We long to see thee so, to see thee newly born. We long for Christmas morn. The sands of time run slow. Oh come, oh come, oh come, our Savior dear to be. Oh come, oh come. Aku asiko yi eyin ara akole oro wa ti ojo toni ojo kini osu kejila ninu odun ti a wa yi laarin ose kini ti akoko rireti wiwa Oluwa wa Jesu Christi. A pe akori oro wa ojo toni ni ori oke ibi anu ipese ati abo. Emi yo gbe oju mi sori oke won ni. Nibo ni iranlowo mi yo ti wa? Iranlowo mi yo ti owo Oluwa wa eni to da orun ohun aye. Oro lati nu iwe Saamu ori kokan le ni ogofa ese kini si keji. Oro inu iwe Saamu yi fi edun okan awa eniyan han si Olorun lati fi ye Olorun pe awa ko ni oke miran leyin ohun. Eni tin se eleda ati orisun ohun gbogbo ti a je. Bi oro Saamu yi ti je adura be ni o je ife aniyan okan han. Igbe ekun si eni atobi julo ninu eni ti a ni ireti ati igbekele pe yo se ohun ti a ba da aniyan re. Igbe ayanfe olodumare lati le ri idande kuro ninu iponju ati igbekun won. Idahun si igbe ekun yi ni arika ninu iwe woli Isaiah orike 25 ese kefa si ikewa. Eyi ti se eko wa oni woli Isaiah gege bi ohun eledumare fi esi fun igbe awon ayanfe re pe ni ori oke yi ni Oluwa awon omo ogun yo ti pese ase onje adidun kan fun gbogbo eniyan apeje ti waini atijo ti eran ti o dara ju ati ti waini ti o gbamuse ni ori oke yi ni yo parun aso oku ti o ti ndi gbogbo eniyan abala ti o bo gbogbo orile ede mole ohun yo si gbe ikumi titi lai Oluwa gbogbo aye yo si mu gbogbo mi jenu kuro ni oju gbogbo won ohun yo si mu egun awon eniyan re kuro ni gbogbo ile aye. Idahun yi fi okan awon eniyan bale o si mu won ni igbekele gidi ninu Olorun eleda won lati ni aridaju oro ileri Olorun Oluwa Jesu Kristi mu ileri na wa si imuse nigba ti o pese fun aini awon ti ebi npa lori oke. Jesu pese jije ati mimu fun awon ti won to wa o mu aisan won kuro o la oju afoju o mu aditi gboro o si mu arorin. Ori oke ni Kristi ti se awon ise agbayanu wonyi leyin eyi o da abobo won kuro ninu ewu iku ojiji nigba ati o wi pe emi ko fe ki won pada lebi nitori oyi le ko won loju ona. Eyin ayanfe ninu Oluwa iponju orile ede wa ko yato si ti igba ni ko si awon ohun igba lode ni orile ede iyan mu kaakiri ko si abo to daju ile iwosan ti di idekun iku fun awon eniyan ani ohun gbogbo ko lo dede. Awon olori wa ko bikita fun alaafia awa eniyan ati idagbasoke orile ede wa laisi aniani ani lati gbe oju wa sori oke nibi ti iranlowo wa yo ti wa ki a si fi Oluwa se oluso agutan wa ki a ni ireti ati igbagbo pe Kristi eni ti a n reti
yo mu ileri olorun eleda wa se yo pese fun gbogbo aini wa yo mu awon alaisan wa larada yo so okunkun de imole fun wa be si ni koni je ki ku ojiji mu wa lo eyi ni ireti wa ni akoko yi eje ki a gbadura oluwa olorun wa jowo pa okan wa mo ninu ife re ki o si mu wa ye lati pade omo re nigba ti o ba de ki a ba le gba ere awon aniyan wa lodo re eni tin se oluwa lai ati lai lai ami e se o kam o kam o kam we have